intikabu soni anabi gbe buruda fun awambo kato pari oro re jamaa bil ikhtisari shadid ninu islami idajo orin meta lo pin si nti anabi se pelu re ati nto pari oro la fe clear ninu meteta eyo kan lo muri bombe akoko gbogbo orin ti an ba ti nko to je wi pe ko si aburu nu re won fi nroyin olohun won fi nroyin islam won fi nroyin annabi ni iroyin to ba kitabu ati sunna mu ke se iroyin ti o se kini o to ti koje enu ala ke ma pe owo annabi ni kokoro le aye wa to ba wo o si ijoba wo o ti awon se n ta n so ko run ke soro koro gbogbo run teni yi n so orara ni so iru eleyun tabi won fi nso isele to di sele ri kawon eyan o le fi keko pe solon ti layin bayi e poni istighfaru e mare ya ile bodi wa masalasi ko de le lo yidi lasiko okoro o san fi oran wa leti edu awon eyan to fe bere nkan mi won won o ba tun ran wa leti baun abeyan fi nso ro nipa keyan o ma toju iya ki o ma toju baba re abeyan fi nso ro npa keyan o ma toju yawo re ki yawo na ma gbo oro soko re lenu gbogbo n ta asamun daadaa won wa fi n kọrin oju kanu oju keji o ni dakeji n ta so yi ki won ma kọrin buruku won ma forin royin oho obin won ma forin sọrọ sọkuso won ma forin bu ẹsin ọlọrun won ma fi orin yin ọti won ma fi orin sọ pe alali ni zina ki won sa mo fori tako tolohun tabi nkan kan ti o da lenu won mo fori so idakeji nu ikini ikeji won wa lulu si akoko halali ninu islam akoko ta so halali ni ekeji haram ni idajo kan nu idajo keji orin iru e nta so wipe oje da keji teke ti nko nko kukon to jori buruku won ba tun lulu si ha o tun ti di wahala nu wahala haram ni tele gangan lorin tele won tun wa fi kini o haram won tun fi nsin lo sinu na bi eni ti imu oti losan awe ni tun wa fowo si imu ti un ti ta kokọ wa nko aha ta kokọ yi won fi yin lo won fi so islamu ni e ba tun lulu si ala tu tengim gbogbo nti ma rin ara ni jakin koda ko je fere ala tu tengim na ni ala tu min ala tu tengim ko je jita goje gbogbo ntori o je pata to ba tun ti wo e nta so pe fi royin olon won fi royin islamu won fi royin salam o na di aromu bigoiri nkan mi tolo wonu re o change idajo re o so di aromu ohun ni ogbo inti o ibi ti nkan ti daru mawun yan lojunu wi pe ha onu ken ko ba so pe bari bari oni wo rorun wo ko sa tun kan se tori bari sa olohun bi daye oni yan bari oni rorun wo ki lo ka wa pelu bari oni rorun wo in tesin olohun so in la clear fun ra wa oni bo se wa enu bari lo nti alamnashira ewu ọ̀ràn burúkú àti pé ẹ̀mí ẹ̀yìn àfáì náà kìí ta máa gbé sẹ́yìn mọ́ kí ó tó bàrì ẹ́ kùrìsì yíò ẹ̀nu ẹ̀ láti ha tí ò ní gbalára lórí wàbáhùn ọ̀dà bẹ́ẹ̀ náà bá náà máa kí ó tí ọmọ kí ó bàrì ilẹ̀ àwọn o ní àkọ́kọ́ náà wọ́n fi kùrà ní ìkọrin ọ̀ràn míì tún náà èèwọ̀ ni bẹ́ẹ̀yàn bá ń wá òpin kọ́lọ́hún bínú sí un kọ́mọ fi kùrà ní ìkọrin ìlú tí bàrí wá ń lù sí un wọn ni ṣe ṣe ti gbọ́ òkìkí rẹ̀ ó ṣe kíníkà òkìkí kíníkà kankan ìyá kan wá kíníkà ní kan bẹ̀ ń kùn ìyá mi kan bẹ̀ ń kùn lọ́sàkà ìtàngbésà ilé iṣọ́ kankan kò sábú ń bẹ̀ kọlọ̀ yorùn kú mẹ́ àti ogun tí ń lù sí kan máa fẹ́nu sọ̀rọ̀ nígbà káàbùdé ó lù olómúlọ́ ó ń sáwọn olómúlọ́ gbogbo ògbà tá a bá ti ń kọ orin
ti o mu nkan buruku kankan lo to je yin ese o la fin royin to je dada la fin so ti nu o ba ti e wo ko sa buru nbe ta si ma jo tori pe e ma jama e ma wo ika ti en se fun wa o ti en ba wa fe package orun ko se en ti o wu tegbotegbo ba se nso yi ya ni ken na an bu ya gan je ki esara pelu won komo wa ni lo gbo anabi bu olorin lewu re se bi oro ti bere nu so iru olorin wo ori wo loko naam ba maro la arabi wo idawaka so owa di joke ni tafsir won so ro pe awon afa won jon pe ti won ba se wasi to ba tawon eyan ogbo ti o wa su won won wa ma so pe tipo in ti o ba tun ma fi soro odi won ni we pe e mo won na we so be won ba tun ma sadua awi fun won titi won la won o ni gbo aso fun won titi won la won o ni gba ba wi fun won bi won fe o ka sadura fun won ba wi fun won bi won gba o ka sadura fun won robana al'a robana al'a mama je won ba igbo dodo re oluwa ko si aburu eleyun sugbon tani kan ba bo ta nbe un kodo ko je pe agolo odalomu abagolo bom fita ti lu nkan si in to so da romu ni nitori in to wo yen in lo so di aromu esin tan nabi mu wai wale esin re ni esin rorun ni ma da mu wa o iro le npa o se won okoru na wa pada nabi nigba fe wo madina Chengbe tola alibadiru alaina min thaniyati liwada'i wajaba shukuru alaina ma da'a lillahi da'i tola an-nuru limubini ila akhiri oni wallahi alladhi rafa'a as-samawati bi-amadin mo kolin pade an-nabi wallahi alladhi la ilaha illahu ko fese mulew bele pe mo wa kolu tele pe an-nabi fe wo madina o ẹ̀nà ni a ń tòótọ́ ànàbí olè kọ̀fún ẹmọ́ wọ́n wà wí kankan ànàbí olè kọ̀fún sẹ́mà ara nǹkan tó fẹ́ tó se náà nù kọ́ wá sáré ma wá kọ́ndẹ́ mú jọ́nà lọ́n kí ní kọ́ sẹ́kẹ́ wà láì wọ́n kọ́ ní pàdé ànùsàsàlá bariku ese ri oba ku o ayin lo ma wura ku ese ri ti won ba tun ku sinu islam la nso o ti won oba sebo ti won wawo ti won na seeta ki wa ni dajo olorin gbogbo olorin to gba pe orin to hun ko to hun wa nlulu si aromu ni poki lo nton idajo bi idajo sunday ti mugo idajo ti e nanu sunday lei sunday ni abi Suleiman gangan lo ko re sunday sunday ni atemala iwa ma mu bo isin kirun ko si fi gbole ijeku je bu kanu inze zina injale ko si tun ba nbe ko pe ko lohun forijin ko wa forijin to to ko lohun forijin to fi wa ku be be ni daju olorin na sugbon to lorin ma gba pe n to n se won alali ni gege bi barista tabe lomina se n challenge awon eyan pe àwọn afọ́ndà kí wọ́n kó tí àwọn wá ta ní sọ pé orí ọ̀dá kìníkan ti bẹ̀rẹ̀ kìníkan pàṣà sùn ìgbàwó nítorí wípé fi nǹkan mí fọ nǹkan mí wọ́n fi number one fọ number two ayé wọn lè má o ní wọ́n in challenge ọlọ́run ó ń tọ́ nǹkan ẹ̀sìn ọlọ́run nítorí wípé tẹ̀ṣírí òrìn yẹn wà tẹ̀ṣírí wọn hakun hollison lila agbọ́dọ̀ fi hollison sí ìwọ̀ tẹ́nìkan ọ̀bọ̀ ló ń pín bẹ̀ ó ní òfin mose ẹsẹ̀ báyìí ẹmẹ́sẹ̀ báyìí ọlọ́run nìkan ló ní manu ayé bẹ̀rẹ̀ ọlọ́run kọ́ sí oníṣẹ̀ríà kò fi lé ẹnì kankan lọ eléyìn ò lòdì kẹfẹ́rí ṣùgbọ́n tó gbà pé àfà ẹ̀ẹ́mà wọ̀rí èmi náà ẹjẹ́ kí mi náà sọ bó òbèsè rèé ṣe sọ oní tó ń bá ti lọ mẹ́ka òun ó fi palapàlà lẹ̀ nǹkankan mo sì rí pé ọ̀rẹ́ pé òun ti gbà sílámù padà pé kọ̀ọ̀kan ni kórin mẹ́ngbọ̀ tó ti lọ mẹ́ka tó ní kọ́kọ́ sọ nígbà tí ó ti lọ òun ti lọ mẹ́ka tó tó bá ti lọ mẹ́ka òun fẹ́ lọ túbá ni òun ní kórin kórin mọ́ ó ní sars òun náà ń gbà pé orin ọ̀dá ṣùgbọ́n gbogbo ẹ̀ ń fara ẹ̀ balẹ̀ orin dà ìwọ lọ ń dà pọ̀ in tó ń lù sí ni ọ̀dà ma ole ma ròyìn ọlọ́run ma sọ̀rọ̀ tọ́ dá lẹ́nu orin dà àlàyé ló ṣe kí ni o ló bùkátà sí tí wọ́n bá ti lùlù sí kọ́dọ̀ wọn máa fi ròyìn ọlọ́run wọn máa fi ròyìn àlìjẹ náà ó di àrọ́ mù
won mo lulu si ko je pe wikuwi ni an wi ti royin abi obe ti won royin oti ti royin zina ti royin wona wona aha iru eleyi abeyan royin tete ki a ma fori royin tete edumare je nla ma je nku edumare ma je nku je nla o ti en ko ngba kan ti an ni wa ma se kini kan ni business eleyun oti di aromu ko da won mo lulu si ti en ba wa lulu si oti di oran ninu oran ani bi wa bo buru.